ilé. Àkíkà ikọ̀ ilé. Oore ọ̀fẹ́. Àkíkà ikọ̀ ilé. Kí wá fún wa ní ìdíyó. Àkíkà ikọ̀ ilé. Ṣéǹkà ikọ̀ ilé. Àkíkà ikọ̀ ilé. Àdìyó lámú iná dán. Àkíkà ikọ̀ ilé. Àdìyó nímú iná dán. Àkíkà ikọ̀ ilé. Gbogbo ni mo lọ sí bọba. Ìtú ni. Náà kò sọ ń gbẹ́ tu sínú. Ìtú ẹyọ kan tó. Kò yá bọ̀ ẹ̀ náà o. Ọkọ gbẹ̀tù ẹ̀ wá alábọ̀ ẹ̀ yẹ ọ̀nkọ̀. Yé ń gbé alábọ̀ ẹ̀ yẹ̀nà wá gbẹ̀nà wá mú sósí. Yé ṣe máa jẹ́ sí. Ìgbé màá kí ẹ wà nù. Bẹ́ẹ̀ nǹkan dábẹ́ ọgbọ́n rẹ̀ ká rọ̀ ńlá. Ọ̀sẹ̀ kìíní òkúta ẹnu kọjẹ kò sí làgbàyà kan. Wọ́n ìtanú ẹ̀pẹ́lẹ́ kéèké wọnú. Ètù nígbà lóbìnrin gẹ̀ẹ́sì ni wá fòkúta. Ètù òkúta ní òkúta ní ètù ní sọ́bí. Èmi kò mọ̀ sára bí ìdí ni. Owó lélé. Iye ìwà bí ẹ̀gọ́ yìí wò bò. Bó wá wé. Wọ́n bọ̀ dáhùn sí ọlọ́kẹ́ gbẹ́ lóko wọn kó padà. Yàwó. Òtí ń tẹ́ wọ́n ń tún ẹ̀ ń gbẹ́ sí bí wọ́n wá sọ bí ẹ̀fẹ́ kí ọ̀gbẹ́ ń tún ẹ̀ tẹ́ tí bẹ̀tẹ̀ òtẹ̀ tó kó gbẹ́ ń tún lóṣooṣù o. Ìjánu ní kéfà fọ́nú. Èmi kò gbẹ́ ìtú. Ní ilé gbẹ́ntù bí wọ́n ti ń gbà ní ọ̀gbẹ́ntù máa ń tẹ̀gbẹ́ mọ́ ọ̀gbẹ́ntù yẹn mi. Ọlọ́run ẹ̀ jẹ́ èpè tàwọn èjẹ́. Ogún ẹ̀ ń gbọ́ afọ̀mílẹ̀ fọ́nú gbèdé fàfọ̀ èpè. Títí dé báyìí ni màá tẹ̀gbẹ́ wúlọ́ ní ẹ̀rọ. Gbẹ̀sẹ̀ dénú nù gbẹ̀sẹ̀ nínú. Bàbá ẹ̀ káàbọ̀. Ẹ̀ káàbọ̀ ẹ̀ bàbá. Ẹ̀ káàbọ̀. Àbọ̀kọ̀ ní káyára bí ìdílé kò yí èmi. Àbọ̀kẹ́ nìyẹn. Ìsàtìlá ẹ̀kọ́ ndí àná ní ìgbẹ́ǹtì. Òǹdè bí ọ̀lọ́ láàrin oko. Òǹdè àbínà ọ̀nà gbẹ́ǹtì. Pàjá ìgbà náà ní kò ṣe wọn ní gbẹ́ǹtì. Ọ̀gbọ́ kéèkẹ̀lẹ̀ ìwé ń kú bẹ́ẹ̀. Nsontu bí èndé náà fẹ́ bẹ́ẹ̀ ni wọ́n á sontu ẹ̀ tán. Ní ìdí àbíyèsí ni ìyànjú ni kẹ́fọ́ kúta náà. Mo tẹ̀ ní tí ń tẹ́ bẹ́ẹ̀ tẹ̀lé ní màá tẹ̀ kẹ́ ni. Ọ̀sán tún náà máa bọ̀ òkúta. Mo tẹ̀ ní bẹ́ẹ̀. Mo ní ṣe bẹ́ẹ̀. Ní tẹ̀ tẹ̀ kẹ́ Ní ṣe sí. Ní tẹ̀ pẹ̀ torí ẹni. Àwọn èpè ni mi ní kékọ̀ọ́jọ́ bó ń pàjẹ́ èpè láláì náà o. Èfọ́ fún ọkọ̀ máa jẹ́ èpè kó bí ọkọ̀ máa pẹ́ ní kó. Màá tẹ̀ kẹ́ nù. Bàbá ìfọ̀ fún ọkọ̀ tí èpè yẹ. Èpè ẹni gbówó náà ọkọ̀ jẹ́ Yé ṣe ìwé fọ ní ọmọ ẹgbẹ́ máa wọ owó lójú. Èpè akọ̀ǹtẹ̀pẹ̀ lè tèmi. Oyè akọ̀ǹtẹ̀pẹ̀. Èmi Ní díjú ọ̀kọ̀ jẹ́wọ́. Èpè kà á ṣèpè kan bí. Oyè kà á ṣèpè. Ó ní ìwọ̀n ọ̀gbẹ́. Ojú ẹ̀dá náà kò gbẹ́jù. Ọdún mi dá kò gbẹ́jù. Èmi tí mo náà mo tẹ̀ kà á ṣe bẹ́ẹ̀. Ọgbẹ́ ni o. Ọ̀run àti ìlẹ̀ àti Ń tẹ̀ pé kọ́dọ̀ ń tẹ̀ pé. Èmi máa jẹ́ èpè. ìjọ ọkọ̀ tí èpè. Ọkọ̀ máa jẹ́ èpè. Ọgbọ́n àgbà nílùú ẹ̀. Èyí bá ọmọ ìwà yìí. Ọmọ yẹn nǹkan tí kò gba ní ilé ẹ̀. Òun ni nǹkan tí kò gba ní ilé. Ìdí bẹ́ẹ̀ bí fọ̀ fún yín. Ìwà ẹni bẹ́ẹ̀ ká mọ́ sí ẹ̀. Kò ṣe ní ètè gbẹ̀jù. Wọ́n gbọ́ kọ̀gbẹ́. Nkọ̀gbẹ́ o. Màá tẹ̀ kẹ́ nù. Wọ́n gbọ́ kọ̀gbẹ́. Nkọ̀gbẹ́ ju bọ́ bá. Wọ́n gbọ́ inú àìsèpè. Ń tẹ̀ kẹ́ nù. Màá mú ẹni gbẹ̀jù yẹn sí. Èpè ẹ̀ lọ́dọ̀ Pé bẹ́ẹ̀ mo dé sí ọ̀fẹ́ wo kéfọ̀ lù yé. Yìí kéfọ̀ ń lé yìí. Àmọ́ nǹkan àgbà fún yín wá. Bẹ́ẹ̀ bàbá mi ṣe fún òkè yẹn gànà lọ́dọ̀ yẹn. Wọ́n máa ṣe fún ìsìn yẹn. Ẹ̀dí wa ó tò lè tò ń bẹ́ ní nkọ̀nà lọ́wọ́. Ń tẹ̀ kẹ́ ní. Ìdí ìtú ẹ kéé ní ìtú. Wọ́n ti tèpè. Sọ̀tù bí kí àná sọ̀tù lókùtà. Má kọ́ wọ̀nyí. Ayé gbogbo wà bẹ́ẹ̀ ayé lódo. Ó lè kéjì kọjá ẹ̀tù ẹ̀ ó dòkúta. Wọ́n mi yàn ní ọ̀rẹ́. Èmi yóò gbọ́ lọ. Ọ̀tọ̀ ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ fọ̀ fẹ́ náà ń gbọ́. Bẹ́ẹ̀ fà fún oníké ń gbọ́. Wo náà kọ̀gbẹ́ jù. Wo náà kọ̀gbẹ́ jù. Màá ṣe fún bẹ́ẹ̀ ní àgbàgbò mi lọ́dún ẹ̀gbọ́. Ó ṣe fún òkè kan gànà ẹ̀. Bẹ́ẹ̀ ni màá ṣe fún yín. Ẹ̀mí kà á gbé síbí bókè afọ́ ní yìí sílé wò mí. Oyè
ọgbẹ́njú wọ́n sọ̀jù nsọ́jú ojú bàbá ẹ̀dá nsọ́jú bẹ́ẹ̀ sì wọ́n káyọ̀ jẹ́ kò tí wọ́n bọ̀ mọ́ ní ọkọ̀ gbẹ́njú kò fi nẹ̀mí jẹ́ mi kò gbẹ́njú. ọkọ̀ gbẹ́njú bọ́ọ̀kọ̀ gbẹ́njú ọ̀yà gbanú gbanú. Bàbá à ń kú nìbò ẹ̀dọ̀kọ̀ tẹ̀mí bàbá. à ń kú nìbò Àlọ́ ni kò kú gbẹ́njú ẹ̀. ọ̀yà gbẹ fún wọ́n fẹ́ nsọ́jú dán ọ̀yà ayọ́sọ̀ bẹ́ẹ̀ nkáyé ní kókó bẹ́ẹ̀ kàkó ẹ̀ kò ikú àfọ̀ ní èmi tí mo ní èmi tí mo náà mo èèní kọ̀ bá mú àmọ́ ilé Kọ́ gbà? ayé méjì ní mẹ́wàá. kọ́gbà Má bẹ̀ gbẹ́ fún ìkò mi. ń dá sí ìkò ń dá sí ń bẹ́ fún gbò. Bàbá kéèkó èmi méjì òun ó fàfọ̀ yéṣù kò èmi oyin ọ̀gọ́gbẹ́ kọ́gbà ọ̀ ní wọ́n gbọ́ gbà. gbà ní wàá bá mi gbà kéǹgbà ṣe fún ọ̀gbìn kọ̀ọ̀kan ńlá fọ̀ọ́rù. ee kọ́sí kò jẹ́ bàbá ẹ̀ lọ ẹ̀. kọ́sí tó o ní bàbá olùwòyà ò ti fọ nífẹ̀ẹ́ èmi ní gbẹ́njú yẹ èmi kò sẹ̀ mọ́ ń pa jù yẹ nǹkan ti wò nífẹ̀ẹ́ wọn kọ́ gbẹ́ fún kọ́sí bò ní bẹ́ẹ̀ kọ́sí tó bá ẹsẹ̀ pẹlẹngẹ yìí kò sí wàhálà kọ́sí. ọ̀yà ò gbùgbà. wọ́n bá ń ta gbá ọ̀chá ni àbọ̀ ẹ̀ ti tán gbogbo àbọ̀ ẹ̀ ti tán níbi tí ọ̀gbẹ́ ń tu ẹ̀ sí. ntúwésí ní kọjá ọ̀nà gbẹ̀tù mo bá màá fún kọ́rin nìbò. wọ́n fẹ́ gé pa ọmọ yìí. èkè yìí ni ọmọ tí ń lọ gbẹ̀. ẹ̀fù kan tó kú ibi gbó káyé ìjẹ̀wà náà ké ń lọ yín ògùn ní. ní kéńké ni à ń kú ikú yìí yà á pè ní ikú yìí. ike àgbẹ̀ kó bá mo ní kọgbẹ́ kí á pè é kí bọ́ bá kí á pè é kí. èyí bèkè yìí àgbàlagbọ̀n fúnpa ní ayé ìjọ́jọ́ ẹ̀ ń nẹ níbi bẹ́ẹ̀ náà ní ká ní sùúrù òyìn ló ní mọ̀kò yìí ọkọ̀ yìí ẹ̀ òyìn mọ̀kò yìí. ẹni ẹ̀ mọ̀ ní tó lè tẹ́kọ̀tẹ́ bẹ́ẹ̀ dé wa lóko n kò tẹ̀ gbẹ́kọ̀ tà mí sílẹ̀ lọ́gbọ́n ní mílíọ̀nù wọ́n bẹ́ẹ̀. máa ti fa àkọ́ njẹ́ àkóyí ojú ẹ̀ sí. ọmọ tí ń dà ó yá èkè yìí ń díẹ̀ sí èyí ń díẹ̀ mẹ́kè yìí ń díẹ̀ ọkọ̀ ìbò wọ̀n ẹ̀. iye mú wa ẹnẹsẹ̀ ń gbá bí èmi kọ̀ mọ́ ní ìtúnu ìta ní ìpàrọ̀kọ́ ní fún ní ìtúnu ẹsẹ̀ ń lọ́gbà ẹsẹ̀ gbà ntú aṣọ sínú ẹ̀. ó di èyí tí gbèlékè gbọ́ ayé ìyá wa ẹ̀ fi ayé ọ̀lẹ̀wọ̀ sí wọ́n mọ̀ níwọ̀n ọ̀nà gbẹ́ nínú ekugbe ọkọ̀ tí kò fẹ́ nínú gbẹ́ ènìkejì ẹ̀ ọgbọ́n ni ọ̀hún àti wọn jíjẹ́ láyé kò wọ́ wá yanjú ọ̀hún fẹ́ náà kọ̀ gbẹ́ ọ̀hún fẹ́ ní iye gájèkì ọ̀hún fẹ́ níbi ó di ọ̀hún kókú oyin mọ̀ pé ndí bẹ́ẹ̀ nígbà pé èso ara yín mọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ kọ́ wá sí lẹ́yẹ kan ní ké gba ní ara yín èyí ń gbọ́ bẹ́ẹ̀ ń fọ́ fún yẹn ó di pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín èyí ń gbọ́ bẹ́ẹ̀ fi gbọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín ó di olè níjà ìwà olè. èmi kò tó lè ńlọ́dẹ̀ ìtúlẹ̀ ní kò tó lè. ọmọdé ó kú ọba ní ìtú yẹ̀ o. àmọ́ onígbà ìtú ẹ̀ má kọ̀ mọ́. ń bọ̀ ọmọ bínú ọ̀rọ̀ gbà sùn. wọn lọ ń gbà tẹkẹtẹkẹ ní mo ní lọlẹ sí ní kọmúnú nítorí ẹ. ìjẹ́lẹ̀ ní gbàgbọ́ gbẹ́ǹtù kan tó yẹ ó dé mi nígbà tẹ̀gẹ̀tẹ̀gbẹ̀ tó ní nǹkan tẹ̀mọ́ pẹ̀ àmọ́ bèsè àfọ́sí ẹ̀. ọ̀yà gbẹ̀ǹtù ẹ̀. owó èèyàn kọ́gbẹ́ jẹ. gbẹ̀ǹtù ẹ̀ èmi ń lọ láyé oko yìí náà. gbẹ̀ǹtù ẹ̀. ǹtí ń lọ. ẹ̀kọ́ tí ẹ̀kọ́ máa gbẹ̀ nǹkan. a máa ṣèpè fún ọmọ tẹ̀ ẹ̀kọ́ lẹ́ẹ̀kan fún. ọgbọ́n ọba. ó bẹ́ẹ̀ ń lọ ọ̀bọ̀n fẹ́ lulu sí.